òní ni ọjọ́ keje nínú ààwẹ̀ àti àdúrà wa yìí. Ìwé mímọ́ ti sọ nínú ìwé Sáàmù orí 3 ẹsẹ̀ 3 ó sọ wípé ṣùgbọ́n ìwọ Olúwa ni asà fún mi, ògo mi àti olùgbé orí mi sókè. Ọlọ́run rẹ ni asà rẹ, òun ni ògo rẹ àti olùgbé orí rẹ sókè. Lónìí ọjọ́ keje kí Olúwa kó gbé orí rẹ sókè láàrin ogun àdájà, ogun ànìkànjà. Mo gbàdúrà fún ọ, Ọlọ́run kó dìde ìjà fún ọ, kó sọ ọ́ di aṣẹ́gun, kó sì gbé orí rẹ sókè lọ́wọ́ gbogbo ogun tó tẹrí rẹ bá, tó sọ ọ́ dẹni tí ò mọ̀ ọ́ ṣe. Mo pe Ọlọ́run àwọn bàbá mi, ajagun ṣẹ́gun òde ọ̀run, arógun mọ́sá, kó dìde gbèrìjà nítorí rẹ. Kí Olúwa jagun ìfọ́ kó sì ṣẹ́gun náà fún ọ. Kí Olúwa kí ó gbé orí rẹ sókè. Ipá ọ̀tá ò ní ká ọ, ipá òkùnkùn ò ní ká ọ, ipá ẹni bí ò ní ká ọ, ipá oṣó àti àjẹ́ ò ní ká ọ. Àṣeyọrí ni tìrẹ. Ìsinmi rẹ bẹ̀rẹ̀ lónìí ọjọ́ keje. Ayé rẹ gba ìsinmi, iṣẹ́ rẹ gba ìsinmi, ilé rẹ gba ìsinmi. Ògo tí bẹ ní iwájú rẹ, ó rí ògo elódọjọ́ alẹ́. Àṣẹ ọjọ́ keje èyí tó fi sọ pé ohun gbogbo sinmi, àṣẹ ìsinmi kó bà lé ọ. Níbi tó o ti ń gbọ́ mi, àṣẹ ìsinmi ó bà lé ayé rẹ. Ibi o ti ń gbọ́ mi, ayé rẹ, ilẹ̀ rẹ kó gba ìsinmi. Ogun àtẹ̀yìnjà ò ní jà ọ́. Àṣeyọrí rẹ dájú. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.